Ibo, e Fusieta, Iyalo de Bado, oh, ma paia, tio, babi, yado, le padre, somani, le babatobi, oloma, e in italo, qui, o locodo, mamma condu, le niwanyo, e di cae, puesta, e basta, tao, e in lavo, a da bebo, amo, marica, o locodo, le niwanyo, di chiamo, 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 I don't know. Ologbojo ni o pa mo kondu le ni wo yan eni ti won se lodi o ni le baba to bi olomo won ni ke fi ni ra yin ni ran ni ti won se lodi o won ni obi bebi la o mo baba e ta ti won se lodi obi won ni ka gba aye mata o tomo tomo taya taya to fe sile so rerin ti won se lodi obi won le ni ba rin oni ko rin eyan ti o rerin si oko kan won labuku abuku o ta won lorun bi o sa ko ji ni so won ri marun ti won se lodi obi o ja to ba se lenu ni mo mo so ti won se lodi obi ifale ifoko ifo dede ko mo bo lodo re bi olugbo ko ba soro yokike are sa jeje oju ti lalo ajagbe bo ba soro yokije iwo lo so fun baba la baba won polowo ba ti bi ode ni waju na o ni je re yi gbogbo oro bi e fun bi o si olohun bo ni joko omole ayinde o ifura lo ogun agba pasa ofura mo ni pasa ja aja ofura jaji bo ni le o ba fura o le ri oko omo sina so be bi o ni de ni eyin o ni rele o mo ga ni isola oku e wo ojo bi ojo si o ri okore si omo wo ira omo wo ira ko mo ba re rukeru rukeru abilala lenu bi esi wo ira ko mo ba ra gba kigba igba kigba ni keke so ninu oko oko mo ta ka jawa baba je kele kele ko la keke ni ma jagbe je agbeje ni kile oro loko eyin lo ma doko lori rawe kini rin ma gbo si omo kele oju ogun ona o ma doko lori rawe kini rin ma gbo si o ma doko o tun ma gba oni re osin onire osin omo akeye mo oni si jawo lo mo jala kasi anire ki ku onire mi o sojo tai ku onire mo taise ki ku tai ku onire mo po wowo oko birin oko ni mo gbo mo ya lagbede alagbede atete kan a ma jogure mi lekun ti waju re a ma je folamodi folamodi iwo ni oko wo lareru oko ti ko yawo pa oko ti bobora gbari ire o si je tani mo mu bogun le olu wo e mu re bogun le baba to bi olomo birin bi ewu oke ami kan lona re egbon mi aduro mi gbogbo won ni mi poko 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 imi anu ni won mi mo ba yin yo mo ba yin dupe mo be apere ori olomo atakara sola nigba to ri ngbe ni oni malu so fun won pe ki n lo sawo ori ni ngbe ni nigbe ni ta dade owo ayide ori agbe ni atepa aleke ori nigbe ni ta atepa ogiri jokoto mo ba yin dupe lowo iya yin abiamo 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 abebi abiamo ti joro omo lenu bi isu o gbe olese onu oniyan suku suku eja ni fi si olenu e gbe ogongo ni sina to abebi ni fi si ke re ko to de ni to jọ lohun oba ni gbe mo gbe ibi kibi to ba wa ile re ni abebi ibi to ba koju si oba je oda eyin to fi sile oni ba je laila omo oni le pasare igbe ke ni fowo ti le e ba mi fowo tona re bu ozen igba alamu ni fowo te gba ogi olohun oba lo gbe ni tebi te wa aye o ni jabo laila bibi to ma o ni de re yin nitori pe ipo yi aje gbo ni aje lowo lowo ni aje fi seun re ni aje fi fomo sori re lagbara olohun oba bo barajo eyan to ba ni o mo bo lo ni te ba se eyan gba koko di oluwa re ni o di yin si ayinde o ayinde lo so pele aye duki n bo wo jare ayinde lo ni ma bo wa sode egbon mi osu akesan omo oloko to ni seri omo waju oloko o ti sowo ole gan ajana o ajana oro omo ro paji oro n pope oro ti baga guda loro awon baba ti teyin nile baba.